birthday to you, ìyá rere. Ẹ bá mi kí màmá rere, abiyamọ. Mrs. Mary Anike, abiyamọ. Ilé o aya Olújẹ, abiyamọ. Abiyamọ tó tọ́jú ọmọ, abiyamọ. Àwọn ọmọ lọ́rin mọ kí ọ dáadáa, abiyamọ. Wọ́n ní happy birthday to you, abiyamọ. The best mother like abiyamọ. Ọ̀túnbọ̀ fẹ̀yìn ti jẹun ọmọ, abiyamọ. Mary kò dẹ̀ ní rí kú ọmọ, abiyamọ. Ọlá Olódùmarè kò pẹ́ láyé, abiyamọ. Mary ó yá nírun àkókò ilé rẹ̀ wá, abiyamọ. Ọmọ onírú ọmọ àjíjọ́jú wọn lọ fòun lé bàbá tó bí ọlọ́mọ. Ńlá ọmọ àríyá oṣù ṣìbẹ̀yìn màá ló máa dìgbà ìṣùtọ̀ rẹ̀. Ẹ̀yin lọmọ egúnrún tó sọ́dúnra rí pé ṣá. Ńlá ọmọ egúnrún tó pọ̀ sí ààrẹ mú kí ọkà bọ̀ sọ́dún tuntun rẹ̀. Ẹ̀yin lọmọ àjàdó olówó bẹ́yọ̀ rẹ̀ mú ké sí ọ dáadáa. Ọmọ àtúpà òsì ilẹ̀ ọmọ ayága òkú. Ọmọ mínímíní jẹ́ olórí dẹ̀sìn kórè o. Ló máa ṣàkété gbókùn sí ọmọ amúlẹ̀ fà gbọ̀ngbọ̀n. Ọmọ amúmọ̀ ṣe gbalẹ̀ yìí gangan ni. Happy birthday jo. Mary Anike o. Àṣírí ṣàmọ̀dún lọ́lọ́ Olódùmarè wá pẹ́ fún wa ọdún rẹ̀ níjà ṣe. Ẹ bá mi kí